Yorùbá a máa sọ pé a di gàárì sílẹ̀ ewúrẹ́ ń yọjú ṣé ẹrù ìran rẹ̀ ni. Gàárì jẹ́ kinní tí wọ́n máa ń tò kalẹ̀ tí wọ́n máa ń gbé sórí ẹṣin orí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí ràkúnmí. Gàárì gan fẹ̀ tóbi ju ọ̀pọ̀ ewúrẹ́ lọ débi tá sọ pé òun náà fẹ́ gbé lé lórí tí fi ń yọjú túmọ̀ sí wípé a lè lo ọ̀rọ̀ yìí láti fi sọ fún ẹni tó wáyé pé ó ń gbéra kaka lórí típa rẹ̀ ò ká ní tí yìí ṣe ìran rẹ̀ ní í ṣe tó lòun lè ṣe òun lágbára láti ṣe típa rẹ̀ ò ká. Àwọn á sọ fún wípé a di gàárì sílẹ̀ ewúrẹ́ ń yọjú ṣé ẹrù ìran rẹ̀ ni. Yorùbá láṣà ẹ má jẹ́ ó parun.